Suratul Kafirun. Bismillahirrahmanirrahim. Ní orúkọ Allah, ọba àjọkẹ́ ayé, àṣàkẹ́ ọ̀run. Qul ya ayyuhal kafirun. Sọ pé, ẹ̀yin aláìgbàgbọ́. La a'budu ma ta'budun. Èmi kò ní jọ́sìn fún ohun tí ẹ̀ ń jọ́sìn fún. Wala antum 'abiduna ma a'bud. Ẹ̀yin náà kò sì ní jọ́sìn fún ẹni tí mò ń jọ́sìn fún. Wala ana 'abidun ma 'abadtum. Èmi kò ní jọ́sìn fún ohun tí ẹ̀ ń jọ́sìn fún. Wala antum 'abiduna ma a'bud. Ẹ̀yin náà kò sì ní jọ́sìn fún ẹni tí mò ń jọ́sìn fún. Lakum dinukum waliya din. Tiyín ni ẹ̀sìn yín, tèmi sì ni ẹ̀sìn mi.